má gbé kúrò, ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́, ẹ má gbé kúrò, má yí kúrò níbẹ̀ o, ẹ má yí kúrò, ní West Radio 89.3 là wá ń gbọ́, 89.3 là wá ń gbọ́. Àní kẹ́ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, kẹ́ má yí kúrò, 89.3 là wá ń gbọ́, ẹ má gbé kúrò, ní West Radio ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́, Olúyọ̀lé là wà, 89.3 là wá ń gbọ́. West Radio 89.3 FM Kànga Gbọ́nmágbẹ́. 89.3 FM, your preferred wholesome radio. The time is 8 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì Kànga Gbọ́nmágbẹ́ 89.3 FM, gẹ́gẹ́ ní aago 7 alẹ́ lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good evening. Here's the national news on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wales Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. Tinubu tells Nigerians to criticize but never stop believing in the nation. Makinde says abducted Oyo students and teachers are still within National Park. Amnesty slams Abuja protest crackdown, says Showore hospitalized. Those are the headlines, now the news in detail. President Bola Tinubu has urged Nigerians to continue holding his administration accountable, declaring that criticism is essential to democracy. He also warned against losing faith in the nation and its institutions. In the Democracy Day message today, the president said disagreements with those in power should not translate into cynicism about Nigeria's future. Addressing the National Assembly, the judiciary, the media, and civil society organizations, Tinubu described them as the guardrails of our republic, stressing that their role in questioning authority and defending democratic principles remains indispensable. Tinubu insisted that rather than seek unquestioning loyalty, democracy thrives on scrutiny and robust public discourse, provided citizens remain committed to the Nigerian project. He also urged stakeholders ahead of the forthcoming elections in Ekiti and Osun states to ensure that the polls are peaceful and credible. Also in the news, President Bola Tinubu has issued one of his strongest warnings yet to bandits, kidnappers and sponsors of terrorism, declaring that those who continue to threaten Nigeria's peace and security will face the full force of the law. In a hard-hitting nationwide Democracy Day broadcast message today aimed at criminal elements across the country, the president said the window for surrender and repentance would not remain open indefinitely. His comments come amid recurring debates over the identity of criminal groups and concerns that insecurity could deepen ethnic divisions in the country. However, even as he vowed decisive action against perpetrators of violence, Tinubu cautioned Nigerians against politicizing insecurity or attaching criminality to any ethnic group.
State governors across Nigeria have urged the citizens to embrace unity, peace, patriotism, and democratic values as the country commemorates the 2026 Democracy Day anniversary, paying tributes to the sacrifices of the heroes of the June 12 struggle. In separate Democracy Day messages, the governors described June 12 as a symbol of courage, freedom, and the collective determination of Nigerians to defend democratic ideals. Lagos State Governor Babajide Sanwo-Olu said the day celebrates the enduring spirit of a people who chose democracy and stood firm in its defense. He noted that June 12 serves as a reminder that freedom, justice, and the right of citizens to have their voices heard were secured through courage and sacrifice, honoring Chief MKO Abiola, Alhaji Kudirat Abiola, and other democracy heroes. Sanwo-Olu urged Nigerians to uphold the values of respect, active citizenship, accountability, and shared progress, adding that the country's diversity remains one of its greatest strengths. Oyo State Governor Engineer Seyi Makinde has provided a fresh update on efforts to rescue the school children and their teachers abducted by suspected bandits in Yawata and Ahoro Esiale communities in Orire local government area of the state, saying the abductees are still within the old Oyo National Park. Makinde, in a newsletter released today, said the victims remain the focus of ongoing security operations. The governor noted that it has been 27 days since the students and teachers were forcibly taken from their schools, leaving their families and communities in distress and uncertainty. He acknowledged the pain and anxiety being experienced by the affected families, stating that although he had repeatedly assured residents that the victims would be rescued and reunited with their loved ones, he understood that such assurances might offer little comfort as the days continue to pass. Makinde maintained that the state government and security agencies have not relented in their efforts, stressing that every credible lead is being pursued and every lawful measure is being deployed to secure the safe release of the abductees. The British High Commissioner to Nigeria, Richard Montgomery, has called for credible, peaceful, and inclusive elections in 2027, stressing that the integrity of the polls will be crucial to sustaining public confidence in Nigeria's democratic process. Montgomery made the call today in Abuja during the Nigeria Civil Society Situation Room June 12 Democracy Day Dialogue and Photo Exhibition. The envoy said civil society organizations would play a central role in ensuring the credibility of the elections and strengthening democratic institutions ahead of the poll. He noted that while June 12 remains a powerful symbol of Nigeria's democratic struggle, democracy requires continuous effort, citizen participation, and institution building. Montgomery described democracy as a continuous process rather than a single event, saying civil society had remained central to Nigeria's democratic development. Amnesty International has condemned what it described as a reckless attack on peaceful protesters during a Democracy Day demonstration in Abuja, where activists and African Action Congress 2027 presidential candidate Omoyele Sowore reportedly collapsed after security operatives allegedly fired tear gas. In a statement released today, the rights organization said Sowore was subsequently taken to a hospital following the incident at Unity Fountain, Abuja, and called for an immediate investigation into what it described as his deliberate targeting. Amnesty International also warned that targeting activists for participating in peaceful demonstrations amounted to unlawful conduct and a breach of fundamental rights.
The organization further accused the authorities of failing to demonstrate commitment to constitutional and international human rights obligations, alleging a continued crackdown on civic freedoms under President Bola Tinubu's administration. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu has urged Nigerians to continue holding his administration accountable, declaring that criticism is essential to democracy. President Tinubu also issued one of his strongest warnings yet to bandits, kidnappers and sponsors of terrorism, declaring that those who continue to threaten Nigeria's peace and security will face the full force of the law. State governors across Nigeria have urged citizens to embrace unity, peace, patriotism and democratic values as the country commemorates the 2026 Democracy Day anniversary, paying tribute to the sacrifices of the heroes of the June 12 struggle. Oyo State Governor Seyi Makinde provided fresh update on efforts to rescue the school children and their teachers abducted by suspected bandits in Orire local government area of Oyo State, saying the abductees are still within the old Oyo National Park. Amnesty International has condemned what it described as a reckless attack on peaceful protesters during a Democracy Day demonstration in Abuja, where activist Omoyele Sowore reportedly collapsed after security operatives allegedly fired tear gas. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wales Radio 893. Like our Facebook page at Wales Radio 893 FM fan page. Also listen live via our website on www.walesradio893.com. For eyewitness account, call or WhatsApp Wales Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Ali. Thank you for listening. God bless you. Stay tuned for Irohin Lewa with Oyolong Adegoke. Efile Emayikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káalẹ́ o, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì kànga gbọ́nmàgbẹ̀ Wells Radio 89.3 FM ti àkàlẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín, ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Tinubu sọ̀rọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n rí nǹkan sọ, bu ẹnu àtẹ́lù sọ̀rọ̀ tó bá yẹ, ṣùgbọ́n kí wọ́n má ṣe dẹ́kun níní ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè yìí. Mákindé sọ̀rọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti àwọn olùkọ́ ó pé wọ́n ṣì wà láàrin inú igbó ibùdó ìṣelọ́jọ̀ yún Igbó Ọba National Park. Àjọ ajàfún ẹ̀tọ́ ẹni ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ àwọn ikọ̀ aláàbò níbi ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí ó wáyé nílùú Àbújá. Wọ́n pé Sowore ti wà ní ilé ìwòsàn wàyí. Ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n tẹ̀ wájú nínú ṣíṣe ìdìmú ìjọba rẹ̀ fún àkóyawọ́
tó ń ti ìkéde pé àríwísí ìbò ẹnu àtẹ́lù tó ń ti ọ̀rọ̀ kòbákùgbé ó pé ó ṣe kókó àti pàtàkì nínú ètò ìjọba àwarawa. Ó tún ṣe ìkìlọ̀ lòdì sí sísọ ìrètí nù tàbí pípàdánù ìgbàgbọ́ ẹni nínú orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ ààrẹ fún ọjọ́ ìjọba àwarawa eléyìí tó kò lónìí, ó fọ̀rọ̀ léde lórí pé gbọ́nmi sí omi òtó tó ń ti èdè àìyedè àti àríyànjiyàn tó bá ń wáyé láàrin àwọn olóṣèlú tó ń ti àwọn tó bá ṣe ìdìmú ipò àti agbára. Ó pé kò yẹ kó ní nǹkan kan ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la tó ń ti ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Lákòókò tó wá ń bá ilé ìgbìmọ̀ asòfin àgbà sọ̀rọ̀ tó fi mọ́ àwọn elétò ìdájọ́, àwọn oníṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti àwọn àjọ ìlú, Tinubu ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí òpó ààbò ti orílẹ̀-èdè yìí tó ń ti àlàyé nípa ojúṣe wọn nínú ṣíṣeṣẹ́ ìwádìí tó ń ti bíbi àwọn aláṣẹ léèrè àwọn ìbéèrè tó bá yẹ. Tinubu wá ṣàtẹnumọ́ ọ̀rọ̀ pé dípò kí àwa ìfọkànsí tí kò ní ìbéèrè nínú, ó pé ìjọba àwarawa ó dá lórí àyẹ̀wò ọ̀ríkìnìwín, ìyànjú ọ̀rọ̀ ìlú àti kí àwọn ará ìlú wà nínú ìfarajìn sí àwọn iṣẹ́ àkànṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn èèkàn tọ́rọ̀ kàn ṣáájú ètò ìdìbò eré tí ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Èkìtì àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó pé kí wọ́n rí àrídájú pé ètò ìdìbò náà ó lọ bó ti yóò lọ ní àlàáfíà. Nínú ìròyìn ọ̀hún náà ni ààrẹ Bọ́lá Tinubu ti fi ìkìlọ̀ alágbára léde sí àwọn agbébọn ajínigbé tó fi mọ́ àwọn tó ń ṣe onígbọ̀wọ́ àti agbódegbà fún àwọn agbésùnmọ̀mí, pẹ̀lú ìkéde pé àwọn tó bá ń lọ́wọ́ nínú ìdúnkookò mọ́ àlàáfíà àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó pé wọn ò mọ̀ fojú winá ìgbésẹ̀ òfin ní kíkún. Nínú ọ̀rọ̀ àyájọ́ ìjọba àwarawa tó jáde lónìí, èyí tí ààrẹ fi fojú sun àwọn ọ̀daràn lórílẹ̀-èdè yìí, ààrẹ sọ̀rọ̀ lórí bí kò ṣe sí àǹfààní rẹpẹtẹ nílẹ̀ fún àwọn tó fẹ́ ronú pìwàdà náà. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún ló wáyé láàrin ohun tí ń káàkiri lórí ìkọlóminú ètò ààbò àti bó ṣe lè dá ìpín ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe ṣe ìlérí ìgbésẹ̀ alágbára lòdì sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ààrẹ Tinubu tó gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyànjú láti lòdì sí lílo ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ bíi ọ̀rọ̀ òṣèlú tàbí lílo ìwà àwọn ọ̀daràn náà láti fi tọpasẹ̀ wọn mọ́ ẹ̀yà kan tàbí lílò fún ìkọlóminú àti ìwà ìbàjẹ́ lòdì sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Àwọn gómìnà ìpínlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti ń rọ àwọn ará ìlú láti ṣe ìkómọ́ra ìṣọ̀kan, àlàáfíà, ìwà nínífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹni àti iyì ìjọba àwarawa. Bí orílẹ̀-èdè yìí ṣe ń ṣàyájọ́ ayẹyẹ ìjọba àwarawa ìjọba alágbádá tọdún 2026 tó ń ti ìjúbà fún ìrúbọ àwọn akọni tó jìjàdùn tiraka fún ọjọ́ òmìnira ìjọba àwarawa June 12 ọjọ́ 12 oṣù kẹfà. Nínú ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ ìjọba àwarawa tí wọ́n fi síta lọ́tọ̀ọ̀tọ̀, àwọn gómìnà wọ́n ṣàpèjúwe June 12 ọjọ́ 12 oṣù kẹfà gẹ́gẹ́ bí àmì àti àpẹẹrẹ ìgboyà, òmìnira, ìpinnu àjọṣepọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìjọba àwarawa. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó sọ̀rọ̀ nípa bí ọjọ́ ayẹyẹ náà bó ṣe ní í ṣe pẹ̀lú ẹ̀mí ìfaradà àwọn ènìyàn tó yan ìjọba àwarawa nípọ̀pọ̀sìn tí wọ́n sì yan láàyò tí wọ́n sì dúró gbagbagba lé lórí. Ó wá tọ́ka sí bí June 12 bó ti dúró fún ọjọ́ ìrántí òmìnira, ìdájọ́ tó ń ti ẹ̀tọ́ àwọn aráàlú láti jẹ́ kí ohun tí wọ́n ní kí ó di gbígbọ́ nípa ìgboyà tó ń ti ìrúbọ tí àwọn kan ṣe tí wọ́n fi dá olóògbé olóyè MKO Abíọ́lá lọ́lá àti Alhaja Kudirat Abíọ́lá tó fi mọ́ àwọn akọni mìíràn èyí tí wọ́n fọjọ́ ọ̀hún dá wọn lọ́lá. Sanwó-Olú wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìbọ̀wọ̀, wà nínú àkóyawọ́, pín nínú iṣẹ́ ìtẹ̀síwájú tó ń ti ìtọ́ka sí bí agbára orílẹ̀-èdè yìí bó ti ní í ṣe pẹ̀lú onírúurú ẹ̀yà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó ti fọ̀rọ̀ léde nípa akitiyan iṣẹ́ ìdóòlà tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn agbébọn kó lọ ní Yòwótà àti Àwórẹ̀sẹ̀lẹ̀ níjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó pe àwọn agbébọn eléyìí tó jí wọn gbé ọ̀hún
ó ní wọ́n sì wà láàrin inú igbó ibùdó ìṣelọ́jọ́ igbó ọba Old Ọ̀yọ́ National Park. Mákindé sọ̀rọ̀ ọ̀hún nínú àkọ́ránṣẹ́ ìròyìn tó jáde lónìí níbẹ̀ ló ti pé àwọn ènìyàn tó wà lákàtà àwọn àtìláwí ọ̀hún wọ́n ní ó ní àfojúsùn àwọn nínú iṣẹ́ ètò ààbò tó ń lọ lọ́wọ́ yìí. Gómìnà wa tọ́ka sí bí ó ti ṣe wọ ọjọ́ mẹ́tàdínlọ́gbọ̀n wáyé tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ọ̀hún ti wà láhàámọ́ àti lákàtà àwọn àtìláwí tó kó wọn kúrò ní ilé ẹ̀kọ́ tí wọ́n fi ìlú tó ń ti àwọn mọ̀lẹ́bí wọn sílẹ̀ nínú wàhálà ìpòrúurú ọkàn tó ń ti ìdààmú. Ó wá jẹ́rìísí pé òun mọ bí wọ́n ti ń bànújẹ́ tó pàápàá jùlọ àwọn ẹbí àwọn ènìyàn tọ́rọ̀ kàn pẹ̀lú ọ̀rọ̀ lórí pé bó tilẹ̀ jẹ́ pé òun ti fi dá wọn lójú pé àwọn ò dóòlà àwọn ènìyàn wọn padà wá sílé láyọ̀ àti àlàáfíà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí àti olólùfẹ́ wọn. Ó pé ó yé òun wípé irú ìdánilójú bẹ́ẹ̀ bíntín ni ó rí nínú àrọwà àti ọ̀rọ̀ ìtùnú tí àwọn ń ṣe pẹ̀lú bí ọjọ́ bó tún ṣe ń gorí ọjọ́. Mákindé wá dúró lórí pé ìjọba ìpínlẹ̀ àti àwọn àjọ aláàbò wọn ò dáwọ́ dúró lórí akitiyan tí wọ́n ń ṣe tó ń ti ọ̀rọ̀ nípa pé gbogbo ohun tó bá lè tọ́ àwọn sọ́nà òun làwọn ti ń ṣàlóògùn táwọn sì ń lépa rẹ̀ láti rí i pé àwọn dóòlà àwọn ènìyàn náà tí àwọn sì gbà wọ́n padà láyọ̀ àti ní àlàáfíà padà wálé. aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì British sí orílẹ̀-èdè Nàìjíríà Richard Montgomery ó pè fún ìbò alálàáfíà eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ nínú òtítọ́ tó bá di ọdún 2027 pẹ̀lú àtẹnumọ́ pé òtítọ́ ètò ìdìbò ṣe kókó nínú ìmúdára ìgboyà ìlú lórí ètò ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Montgomery ṣe ìpè náà lónìí nílùú Àbújá níbi àpérò ọ̀rọ̀ Nàìjíríà fún àyájọ́ ìjọba àwarawa. Aṣojú ọ̀hún ó wá sọ̀rọ̀ nípa àfikún okun ètò ìjọba àwarawa àti ìtọ́kasí pé ọjọ́ 12 oṣù kẹfà yìí June 12 ó jẹ́ àpẹẹrẹ tó ń ti àmì ọjọ́ alágbára nínú ìjìjàdùn àti ìtiraka fún ìjọba àwarawa Nàìjíríà tó sì nílò ìtẹ̀síwájú nínú akitiyan àti ìkópa àwọn ará ìlú. Montgomery ṣàpèjúwe ìjọba àwarawa bí ètò tí ń tẹ ọwọ́ iwájú yàtọ̀ sí nǹkan ìṣẹ̀lẹ̀ kan ṣoṣo tó ń ti ìtọ́kasí ohun tó wà láàrin gbùngbùn ìdàgbàsókè ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ajàfún ẹ̀tọ́ ẹni lágbàáyé wọ́n ti bu ẹnu àtẹ́ lu ohun tí wọ́n ṣàpèjúwe bí ìkọlù tí ò bójúmu sí ìfẹ̀hónúhàn ìwọ́de alálàáfíà lákòókò ìwọ́de àyájọ́ ọjọ́ ìjọba àwarawa èyí tó wáyé nílùú Àbújá níbi tí ìròyìn ti gbé pé àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn tó fi mọ́ ajìjàǹgbara àti olùdíje dupò ààrẹ fọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ AAC ìyún Ọmọyẹlé Sowore wọ́n pé ó ṣàdédé wó lulẹ̀ lẹ́yìn tí àwọn ikọ̀ aláàbò tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n yin afẹ́fẹ́ tajútajú. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí, àjọ ajàfún ẹ̀tọ́ ènìyàn náà sọ̀rọ̀ wípé wọ́n gbé Sowore dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó ń ti bí wọ́n ṣe ń pè fún ìwádìí lójú ẹsẹ̀ fún ohun tí wọ́n ṣàpèjúwe bí ìdíìdì fojúsùn ni. Àjọ ajàfẹ́tọ̀ ọmọnìyàn ọ̀hún wọ́n tún wá ṣe ìkìlọ̀ lòdì sí fífojúsùn àwọn ajìjàǹgbara tó bá ń dá sí ìwọ́de alálàáfíà. Wọ́n pé ìwà bẹ́ẹ̀ kò bófin mu tó ó sì ń rúfin ẹ̀tọ́ ọmọnìyàn. Àjọ ọ̀hún tún fẹ̀sùn kan àwọn aláṣẹ lórí ìkùnà wọn láti ṣàfihàn ìfarajìn sí ìwé òfin tó ń ti àwọn agbófinró àti láti ṣàfihàn ìfarajìn sí ìwé òfin àti ẹ̀tọ́ ọmọnìyàn tó ń ti ẹ̀sùn eléyìí tí wọ́n fi ń kàn wọ́n nípa ìwópalẹ̀ òmìnira ìlú tó pé ó ń tẹ̀ wájú lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Tinubu. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n tẹ̀ wájú láti máa ṣe ìdìmú ìjọba rẹ̀ fún àkóyawọ́. Ó kéde pé ìbu ẹnu àtẹ́lù tó ń ti àríwísí ó ló ṣe kókó nínú ìjọba àwarawa. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìkìlọ̀ alágbára fún àwọn agbébọn ajínigbé tó fi mọ́ agbódegbà àti onígbọ̀wọ́ àwọn agbésùmọ̀mí pẹ̀lú ìkéde wípé àwọn tó bá ń dúnkòokò mọ́ àlàáfíà àti ètò ààbò Nàìjíríà wọ́n máa fojú winá òfin ní kíkún.
àwọn gómìnà ìpínlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń rọ àwọn ará ìlú láti ṣe ìkómọ́ra ìṣọ̀kan àlàáfíà nínífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹni àti iyì ìjọba àwarawa bí orílẹ̀-èdè yìí ti ń ṣayẹyẹ àyájọ́ ìjọba àwarawa tọdún 2026 tó ń ti ìjúbà fún ìrúbọ àwọn akọni tó tiraka fún June 12 ọjọ́ 12 oṣù kẹfà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó ti pèsè àlàyé tuntun lórí akitiyan láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ èyí tí àwọn afurasí agbébọn kó lọ ní agbègbè ìjọba àbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó pé wọ́n sì wà nínú igbó ibùdó ìṣelọ́jọ̀ igbó ọba Old Ọ̀yọ́ Park. Àjọ ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn lágbàáyé ti bu ẹnu àtẹ́ lu ń tọ́ṣà àpèjúwe bí ìkọlù tí ò bófin mu sí ìfẹ̀hónúhàn àwọn olùwọ́de alálàáfíà lákòókò ìwọ́de ọjọ́ ìjọba àwarawa tó wáyé nílùú Àbújá níbi tí ìròyìn ti gbé pé ajìjàǹgbara Ọmọyẹlé Sowore ó ṣàdédé ṣubú lulẹ̀ lẹ́yìn tí àwọn ikọ̀ aláàbò yin afẹ́fẹ́ tajútajú. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kúnlé Olówù ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com fún àwọn ìròyìn eléyìí tí ó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa nípa ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000 oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa Ọlọ́run yóò bùkún fún yín oorun ayọ̀ làásùn.